نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فيقول الله سبحانه وتعالى والفجر وليال عشر الله سبحانه وتعالى ننوى القرآن على فلي قلوا أنه الفجر oni mo fi asiko fajr tan pe ni asiko asuba Allah subhanahu wa ta'ala ni mo fi bura walayalin ashr Allah ni mo tu wa bura pelu awon ojo mewa eri ojo oni ojo mewa yi awon ni mima kama qala al-hafiz ibn hajar al-asqalani alayhi rahmatullah wala na awon ni ma fe ko lori pe walayalin ashr ipe ri awon ojo mewa ti won wi ona ni ashri dhil hijja ona ni ojo mewa akoko ninu osu dhil hijja eleyi to se pe osu na daju ko wa awa na da ti daju ko osu na e wa ri olorun baba subhanahu wa ta'ala tin ba mbura pelu osu yi tin mbura pelu nkan kan tin mbura pelu akoko kan wọ́n ní nǹkan yẹn ń júwe pé irú àwọn àkókò bẹ́ẹ̀ irú àwọn ọjọ́ bẹ́ẹ̀ irú àwọn oṣù bẹ́ẹ̀ ó tóbi níwájú ọlọ́run ọba subhanahu wa ta'ala eléjà mọ̀ pé àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ tá àkọ́kọ́ lò nínú oṣù dhul-hijja àwọn ọjọ́ ńlá ni ọjọ́ tó tóbi ni alukurani pẹ̀lú ayẹ yìí ó já mọ̀ pé ọjọ́ yìí tóbi káwa náà sì mọ́ títóbi rẹ̀ ó já mọ̀ pé ọjọ́ yìí kánká káwa náà ká kánká rẹ̀ ó yẹ ká mọ̀ pé ọjọ́ yìí bàbàrà káwa náà ká bàbàrà rẹ̀ nítorí pé ọjọ́ tó tóbi ni níwájú ọlọ́run allah subhanahu wa ta'ala nínú tí ó máa wá júwe títóbi rẹ̀ ó ní ọ̀rọ̀ annabi muhammad sallallahu alayhi wa sallam kama rawa abdullahi ibn abbas radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'in kama akhrajahu al-imam al-bukhari rahimahullah rahmatan wasi'a ala annabi muhammad sallallahu alayhi wa sallam sọ pé ma min ayyamin al-amal as-salihu fihinna khayr wa ahabbu ila allah من هذه الايام اي ايام العشر الا النبي ني نينو اوجو تا ما نلو لي اي كو سي اوجو تي سي الجنه لالو باري كا كوبو تي سي اولوري من ني ادي بيلي لا دا كوبو تو تو اوان اوجو ميو وا اوشو دي الحجة تي سي ميو اكوكو انا وان صحابي وا بيلي لو النبي ايبي ولا الجهاد في سبيل الله tó rọ́ mọ̀ pé ìjagun sójú ọ̀nà ọlọ́run kò síjọ́ tí ò lè bọ́ sí wọ́n sì mọ̀ pé nínú iṣẹ́ tá ànábì máa ń lò tóbi wájú ọlọ́run ní ká ṣe jihad sójú ọ̀nà ọlọ́run àwa ń bi ànábì ń bẹ̀ náà pé
ولا الجهاد في سبيل الله se mi aba jagun soju ona olon na lojo mi yato soju mewe wa yi ise olore ejo mewe wa yi ju jihad ta se lojo mi ti o bo se mewe wa yi lo anabi ni wala jihad fi sabilillah koda ke yin o jagun soju ona olon ko ba anabi dan ti la da re le ba se olore nu awon ojo mewe wa yi illa rajulun kharaja bi nafsihi wa malihi wa lam yarji' min dhalika bi shay ana bi ni afeni to se pe kharaja bi nafsihi wa mali injo ti o ku ole to lo be lo soju ogun o fe mi re le pe gbogbo to ba le seun ko seun wa mali injo na ti o ku ole gbogbo dukia to lo ni o ko gbogbo e kale lo bi lo si bi jihad ana bi na ma atemi atu dukia atowo ati nkan agun wa lam yarji' min dhalika bi shay ikakan o tele pada wale mo yin ni poju ogun yi lo tan si oju ogun yi ni dukia re tan si owo re tan be aso re tan be gbogbo kali lo re nbe na lo pari si anabi leni to ba se ru jihad eleyi oni si alijanna mi ta ba se ninu awon ojo mewe wa yi lo le se dede ara o subhanallah subhanallah فيا معشر المسلمين فيا ايها الناس فيا معاشر المؤمنين فاغتنموا هذه الايام واتخذوا واستغلوا هذه الفرص الذهبيه الصانحه اداكو اجالو اون اوجوي اجا كان في اون اوجوي اجا كان في غاجو ما ان شاء الله الجنه اوجونا تي داجو كو وا اوا نا تي داجو كو نيتوري بي اوشو ذو القعده nigba ta ba bi lu ojo meji si meta si dhul qaida ti pari na ni en to ku na ni pe ka ma wo nu osu dhul hijja la ni ojo meji si meta o depends nigba ti won ba rosu ti tumo se mi ati agboro wa lo re gbianju fajiddu wajtahidu ya ma'ashira al mu'minin wa la tatakasalu eje ka gbianju ka ma soroju eje ki awon ojo mewe wa yi ko di ojo nla ninu awon ojo igbesi aye wa ko je pe awon si aljanna o na le a ma gbajumo nigba ti awon ojo mewe wa yi to ba ti wole nibi awon ni mi ma gbe awon je yewo de won lojo mewe wa yi a gbodo gbe si gbogbo ojo ta ba ma nlo ninu aye o nitori pe nabi muhammad sallallahu alaihi wasallam oro to so yen pelu ona to gba fi gbe oro yen kale to ni ma min ayyamin al-amal as-salih fi inna khayr habu ila allah min hadhihi al-ayyam won lo tumo si pe ko si ojo na to le ba ojo yi àwọn ní mọ̀mọ̀ ní káwọn máa fi gbogbo ẹnu sọ pé sá gbàgbé pé oṣù kan bẹ tán pè ní oṣù ramadan àwọn ni wàlẹ ẹyà abisari ramadan wọn ni kódà àwọn ọjọ tá a máa ń lò nínú oṣù ramadan kò ṣe déédéé àwọn ọjọ mẹwẹ wáyé nǹkan ẹyọ kan tó tóbi nínú oṣù ramadan tá a gbọdọ fi wé nǹkan mi òun náà ni àwọn òru mẹwàá gbẹyìn ọtọ sí lóru ọtọ lọsàn rọ mẹwàá gbẹyìn òru mẹwàá gbẹyìn ramadan oju gbogbo oru ta ma nlo le aye lo osan mewa akoko ninu osu dhul hijja o na ju gbogbo osan ta ma nlo ninu aye lo lida ngba ro ba yo ai aje ko to wa pe ninu osu ramadan emi ati ni awon gbianju kan ta ma nse emi ati ni awon wahala kan ta ma nse si waju olohun oba eni pe ninu ramadan a ma ngba we fono ninu ramadan a ma ki alquran fono ninu ramadan sadaqa wa ma po fono oba ninu ramadan itaamu saimin kafa won tin gbawe lo nje o po fun wa ninu osu ramadan ninu ramadan atasadduqu ala alfuqara wal masakin ka se sara fa won tanika fa won alaini a ri pa nje ko po ninu osu ramadan iwo to ba mo yara re to ba moriri re se po ti se to nu ramadan yen ri bi igba to ti se nkan kan mewa ti nbo yi kan ju bo mo lowo fabadiru bil a'mali salihah àwọn tí olóore ẹ̀yà ajá mọ gbajúmọ báyìí àwọn tí olóore ẹ̀yà ajá mọ múra sí eyín náà ní nǹkan tó kàn àwọn onígbà wa bẹ̀rẹ̀ sí ní gbìyànjú pé ká mọ fún wa láwọn àpèjúwe sí olóore tó dáa àkọ́kọ́ tó wà recommended nínú àwọn oṣù yìí ká tó wá sọ pé gbogbo sí olóore tó bá lè rọ̀ wá lọ́rùn òun náà ní ká máa ṣe. famina adi amali saliha alati yamba gali la abdi muslimi ayuba adi rabi ha asiyamu fi hadi la ayyami ashir inu awon si olore to tobi ti musulumi gbọdọ sáré ẹ nínú àwọn mẹwàá yìí mẹwàá àkọkọ ní oṣù tẹlẹjà oná ni ẹsùn yáàmú fèhén bó o láti gba àwẹ nínú mẹwàá yìí bó tiẹ̀ ṣe pé mẹsànán ẹ lọ́jọ́ àwẹ̀ ọjọ́ kẹwàá rẹ̀ èèwọ̀ ní ká fi gba àwẹ̀.
nitori bi ojo kewa ri o mo bojo so ojo odun leya haramu sin ka mo gba we ni odun amo se lati bere ti osu yi ba ti bere gbogbo eni ti olodun ba fun ni agbara ninu wa won ni ka gba we nu eluda o won nitori pa nabi muhammad sallallahu alaihi wasallam gbogbo awon odun ta nabi o fi se haji ko to wa se haji lodun ti o logbe yi odun mi o to ni ba laye ma annabi o le se ko mo gba we ni gbogbo ojo kesan ninu osu na won ni nitori ojo kesan yen o na ni yawm arafa odo ta won alalaji nbe larafa tolohun wo ba fi awon alalaji se fa ri wa jawm malaika ipe wa won eru mi awon te ni mo danjo si awon na nbe ni arafa yi e wo gbogbo run ori won o ti wa dusty gbogbo aso won lo ti deti gbogbo ara won o na na fi gbole femi rabb allah subhanahu wa ta'ala e wa fi je ri ba gbogbo awon eleyi mo ti fori ese meji won gbogbo awon eleyi mo ti tuku jo mana mo ti tuku olorun won olorun se aja sori le wọ́n ní báwọn ti ń bẹ ní ají tán bẹ ní àràfà tán bẹ ní ìṣe olóore tán bá ń jẹ́rú àǹfààní yìí níjọ́ àràfà ìwọ tí wọn náà ń bẹ ń lé ìwọ náà gbìyànjú kọ ya gbàwé níjọ́ kẹsàn-án annabi muhammad sallallahu alaihi wasallam annabi ti jẹ́mọ̀ pé sọ́wọ́mu yẹ omi àràfà àwẹ̀ tá a bá gbà níjọ́ àràfà odidi ẹ̀sìn ọdún kan tá a ti ṣẹ̀ṣẹ́ yìn òun làwẹ̀ yìí máa ń parí wọn lọ́wọ́ yóò bá wa mú gbogbo ẹ̀ yóò sọ wọn domin ni ọlọ́mọ sàfún wa ṣe àlùjáde náà ṣe eléyìí ni tá nẹ́bí ò lè ṣe kó mọ̀ dùn ní mọ́ àwọn aláwa náà gbogbo ọjọ́ tó wá kù kó tó dijọ́ kẹsàn-án náà ló dá ká fi gbà wẹ́ wọ́n nítorí ta bá ń sọ̀rọ̀ ń pa iṣẹ́ olóore iṣẹ́ olóore tó tóbi jù wájú ọlọ́run kò sí tó tó ká gbà wẹ̀ fún kẹyù bó ló ṣe rí bẹ́ẹ̀ àwọn ọmọ bá sọnù ọ̀rọ̀ kan tó sọ fún annabi muhammad sallallahu alaihi wasallam olúwa ni asọ́wọ́lé wà á ná ajìsí bẹ́ ọlọ́run ní àwẹ̀ tẹ́wọ̀n yẹn ìmí ọlọ́run ní ẹni bá gbá àwẹ̀ ìmí ọlọ́run ló gbà fún wà á ná ajìsí bẹ́ bọ́lọ̀ ní àwẹ̀ tẹ́sí ń wò yẹn ìmí ọlọ́run náà mo mọrú ẹ̀sán tí yóò gbà bí ẹ ẹ dákun bá a bá kí alukora ní sọ́nà ńkọ́ lónìí ni bàbá kírun sọ́lọ̀ nǹkan lónìí ni bàbá yọzàká sọ́lọ̀ nǹkan lónìí ni bàbá ṣiṣàrà sọ́lọ̀ nǹkan lónìí ni àmọ́ kí ló mọ́lọ́hún ọba yọ àwẹ̀ lẹ̀ wọ́n nítorí àwẹ̀ gbígbà jẹ́ ìjọsìn kan tó special also special níwájú ọlọ́run limada wọ́n nítorí gbogbo sí olórí tá a máa ń ṣe yẹn ní fáàrí rọrùn kó wọ ọmọ wa lọ́wọ́ ìṣeárí mi rọrùn kó wọ ọmọ wa lọ́wọ́ ẹni bá ń kí alukora tó bá ti di fáwọn méjì kan wọlé àbá mẹta kan wọlé yóò wá dùn sí dáadáa bí abidjan ká tẹ́lẹ̀ pé alhamdulilayi rabbil alamin arrahmani rahim tó bá di pé àwọn yẹn ti wọlé maliki yawmiddin káwọn èèyàn tán wọlé balẹ̀ wọ́n kí lágbájá máa lò kúrò àdéhùn púpọ̀ ìṣèlérímìdé irú ẹ̀ kó ìṣe kìí ṣe ó bàjẹ́ bá a bá ń kírun lọ́wọ́ bí abidjan kí tẹ́lẹ̀ ṣẹ́jú méjì nífi dúró tí fi ń tó bá ti pa àwọn kan dé tán jáde jò kan lè rò pé ní ọlọ́run lòun yóò wá mọ̀ọ́mọ̀ pẹ́ lórí ìgbó kan lè ṣe bí ẹni rí ni wọ́n ní abẹ́ni tí ń gbá wẹ̀ bójú òkú láàrin àwa méjì àlè dààmú láàrin wa bójú òkú láàrin àwa mẹ́wàá àlè mọ̀ pé ń gbá wẹ̀ bójú òkú láàrin àwa ẹgbẹ̀rún àlè mẹ́ tí ń gbá wẹ̀ láàrin wa wọ́n ní kódà bá a bá gbóúnjẹ lẹ̀ tó bá lóhun ò jẹun ìyíw torí ó lè sọ pé mi ò fi láìkì ń jẹ ń bẹ kò fi láìkì náà nù wọn ní so iṣẹ tó sún òpamọ tó easy kó mọ bẹ láàrin èèyàn àtọlọrun òun làwẹ gbígbà wà làwọn afáàfin wá gbé sí pé nínú iṣẹ tá a máa ń ṣe nínú ọjọ mẹwàá àkọkọ yìí òun ní ká mójútó àwẹ gbígbà àbí ká ní ọjọ kẹsàn án àkọkọ àmọjọ kẹwàá náà ọjọ ńlá ni táà fi wá aṣọ tó tún lágbára ní ọjọ náà ọlọmọṣà fún wa gbogbo wa náà kọ́ láwọ̀ ẹ̀rọ lọ́rùn lóòótọ́ àmọ́ sojú kòkòrò eléyìí bá a dé rubin ahmed salih wàgùn tẹ́ni muhammed ayyá ẹ̀dàkùn ẹja lo àwọn ọjọ́ tí ń bọ̀ yìí a lè mọ́ lò míì láyé máa ọjọ́ èwo là ń lò tá a fi ìdálẹ́jẹ́ náà lọ́wọ́ bá àmọ́ ẹwu tá a nẹ́bí ìfọjọ́ náà wé ó lẹ́ni tí iṣẹ́ rẹ̀ lè bá àwọn abiṣẹ́ olóore ọjọ́ mẹ́wẹ̀ẹ́wá ẹ̀ tó lẹ̀mí àtòun tó lówó àti dúkìá àtẹ̀mí nǹkan kò padà wálé mọ́ ọlọ́mọṣà fún wa sí àlùjáde náà sí eléyìí ó jẹ́ nǹkan pàtàkì ó jẹ́ nǹkan tó tóbi nínú àwọn nǹkan tá a máa mójútó nínú àwọn ọjọ́ mẹ́wàá yìí bákan náà nínú àwọn sí àlùjáde náà tó dáa ká mójútó nínú àwọn ọjọ́ mẹ́wàá fẹ́ni tọ́lọ́mba fún ní agbára láti lè ṣe ìwé eléyìí ó náà ni alhaji wàlẹ́ ọmọràn
الحج والعمرة oni ka ma se haji ati ka ma se umra lawo jo yi lo fi ja si gbogbo en to lo n ba ni ko ma be haji lawo asiko yen ti n be ninu umra lawo asiko na e ko mo pe orire la oni to n se lo yen pataki julo eni to ye pe li lo haji abi umra ti e pe awon elomi ti n lo nisin lati bi ose meta lawo yen ti n lo lawo yen ti n lo elomi ti se umra ti gbogbo awon to ye pose to n bo lawo lo ni ti won o ba pada se umra won ojo won ni o bo si yo bo si kan nu awon ojo mewa ninu osu ta wi iwo wa si umro ninu re o tun adijo kejo re o tun bere o ti gbere o ti yawmu talbiya o tun pariwo labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulka la sharika lak o wa pariwo re be ninu awon ojo mewa wa yi akoni aki opo ku rire أتون عدي عرفة إن بعدين بني عرفة أتون قاري وبينا لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك أبي ينقاكو وانش التكبير إقبال وباتوبي الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد مقويني بالي ما جي يجروا إليه ninu awon ti won ba nbe ni haji to nbe ni umra awon to ye kan gbajumo niyan so nu se olore ta ma nse ninu awon ojo mewa yi to tobi ju ninu awon ojo na on na alhajj wal umra olohun sa si ronu fo wa awon lawo nawo la bi ma se haji awon la nawo la bi ma se umra a le pa awon khutuba to ti lo seyin ati gbeju ati menuba awon eleyi latawo ijoko ko kan mi na lati le salaye awon eleyi fun wa ni won ba bolon ti fun wa ni agbara ma bakana baba ti kuo ni bi se alhajj ta kuo ni bi se alumra ninu awon kan ta ma moduto ta ma gbiyanju e ninu awon ojo yi o ni ka gbiyanju pe bo lati ba won kopa ni bi kiperan leya tori pe ran leya yen ojo ta ma bere si ni pa lati ojo kewa alyawmul ashir ojo kewa no su yi meyo ba panjo yen o le panjo keji re meyo ba panjo yen o le panjo keta re meyo ba panjo yen o le panjo kerin re ko run o to wo lo bi ya ski ojo merin la fi lanfa lati le peran leya gbogbo eni tin ba nwa orire ti o se ninu awon ojo yi ko gbiyanju pe eran leya oko ni gbogbo ona to ba gba fi se to ni je gbese tagbara ri oni ka li re ran injo ba mo je gbese lori eran boyo ti mo pe tin ba yawo ajo kan be yo kan mi july ni o to kan mi ni amon leya ti de ki july o to de o wa yawo pe n ba ti gbowo ajo yin pada fo owo ajo na san owo eran ko si lai fi mi ru eleyi gbogbo wa ya gbiyanju eja soju kokoro badiru bil a'mali saliha gbogbo eni ti o ba wa gbe pa eran be ko gbiyanju pe oun fe gbiyanju pe nu ojo yi ko ti ra eran oun ko ti wa mura kale pe oun na o fi eran owo fi se ijosin ninu awon ojo na bakan na gbogbo eni ti o ba wa pa eran bayi ninu awon kan ti o wa moju to ti o so fun daada leni ba mo pe oun ti ra eran abo wo ira ni oun lo rira to oun nijo odun oun ra to oun nijo keji odun owo sa pa eran won ni lati igba ti ojo mewe wa yi ba ti bere ko ma ge kana ma ko ma ge ori ma ko ma moro kankan nu ara re ko ma ge kana kankan ni bi ara re ko duro titi ti o fi di ojo ti yo peran bo ba ti wa pere tan jo leya ni al yawmul ashir ta kinu idi tan to peran tan ko fanu re ko genu re ko si gbogbo nkan mi to ba ni ma si eleyi ninu awon oju kokoro ninu awon se lada ta fe fi gbogbo eni ti o ba peran ta fe ko se ni awon daju eran o soro o po lo janti rere ama awon eran wo la le ma pa ka ti e nipa fe peran leya ran kumi wole ya ama ki ran kumi o to le wole ya o digba ti ran kumi na ba pe odiji ojo odun marun ni le aye re e wa ri ran kumi yi eyan kan o le dapa eyan meji won le dawo po eyan meta won le dawo re eyan merin won le dawo re titi ti o fi ma dori eyan meje wa min al athar athabita an ba'd as salaf inu awon to si le na ni pe ko de eyan mewa won le dawo jo ki won fi pa ran kumi be na ninu awon eran to wole ya o na ni ka pa eran malu odidi malu eyan kan soso o le dapa awon meji won le dawo re eyan meta won le dawo re awon po titi a riru eri won gboro kan je eyan meje ama ta ba pa malu fi se leya e ma ja tori kerin o le po pe malu sa fo gbodo pa malu to je epodun kan laye wole ya malu odun ka bo ai pa fun leya malu ta ba pa fun leya o gbodo ti pe odidi odun meji
leyin to ba ti podun meji to gberu le keta o ti wole ya lati le pa fun le ya ngba na bi o ba ti pe ta ba pa awa na pena ta je njo do ka le ri nkan je ni ke se ran jo sin le ya la pa fọlọrun ba yin subhanahu wa ta'ala bakana inu awon eran ta ma pa fun le ya o na le ran agbo nipa ta ba ti pe o na o kere ju laye o ti pe odidi odun kan o ti pe laye o wa jako o wa jabo ale ran agbo le ran agbo nje bakana inu awon eran to wole ya o na ni ogunfe iru eleyin na a le pa fun le ya nipa to na ba ti o kere ju ari nu eri o ba ti pe osu mefa nile aye re awon eran wonyi na la lanfani yi to wu wa ba kanu e ka pa fun le ya ka fi jo se fọlọrun Allah subhanahu wa ta'ala inu awon se ta ma mo duto ninu osu ninu awon ojo yi ni e bakana ninu awon se olore eleyi to da pupo to ye ka mo duto daada ninu awon ojo yi nigbati awon mewa yi ba ti wole oni tan pe ni at-takbiru والتهليل والتحميد اني كما يرون كغبل ما بات بي سبحانه وتعالى كما دوبه فلو الله سبحانه وتعالى فنقول الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد الا نمجي لا في وا من صبولوي اني تان بي ني التكبير المطلق اصلي تنبني التكبير المقيد اي تنبني التكبير المطلق اوني بيكيتي تي ما واي با يلي تي بيري لسه كسه كاتي ما وي بولوي الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله الله اكبر الله اكبر ولله الحمد اما وين تا ما وي سوكي ni jo ti mewa yi ba ti bere an lo lori irin ni an be lori joko le ni an be nu masalasi ni an so lowo ni an jeun lowo ni gbogbo ta ba nse afi ta ba nbe nu le gbese la gboro ma wi bo ba ti nbe ni gbogbo awon ayo won yi bo lohun yi ka mo jo jale nu wa allahu akbar allahu akbar allahu akbar la ilaha illa allah allahu akbar walillahi alhamd ele ina pe ni at-takbiru al-mutlaq ama wi be bo any time nigba ta ba ranti ajilohun la ranti ka ma wi woni ashabiyyu al-jalil abu hurairah radhiyallahu ta'ala wa ashabiyyu al-jalil عبد الله بن عمر بن الخطاب رضي الله تعالى عنه وعن الصحابة أجمعين. ألا ومن جاد ديوان أبو هريرة والله نوجا. عبد الله بن عباس والله نوجا. هو مقاري الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. ونيت أبو هريرة بكبتي. elomi to una nbe loja to ti gbagbe pe tan ya ma wi niyan ohun o gbe ti e be ni ke ti gbagbe eni ke to gbe eni ke ni o gbe nbi kaluku ti nbe kaluku ti nbe kaluku ti nbe ka to wi ka to fo gbogbo oja le kan na ohun o si de kan na pe allahu akbar afa gbogbo ti be sora di ogbo o mo pe eh osora di oja ye won mo pa won yen se atakbir wa ta'lil wa tahmid fa inna nahnu ya ma'ashara almuslimin awa damo lo ni jama e je ki me wa ide ko da e ni mo pa ti wonu e o si je ki gbo lohun yi o ye ka je ko po lenu wa e ri pa ma wi ta ba lo si eid ni jo eid ojo ohun je gba e ni kokon na ni a ma wi injo ti me wa yi ba ti wole ba ba si wa wi to na ni la da wo ti to ba ba ti wi mo o na ni la da wa no ti ma hadu wa takbiru almutlaq ele ta wi ni si o ni atakbiru almutlaq e wari na keji oni atakbiru almuqayyad oni igbolohun to bi ta wa fi kon kankan ta fi so kankan e yi oni takbiru to se pe a wa mo so gbogbo ohun ta ba ti ki ba ba ti ki ohun tan bayi awon ta mo wi tele a ni wi mo leyin run gbogbo ankan ta mo se leyin run wa astaghfirullah allahumma anta as-salam gbogbo ta mo wi a ni wi mo en to ku ta ma wi ni allah akbar allah akbar allah akbar la ilaha illa allah allah akbar allah akbar walillahi alhamd wi wi ta ma wi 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 ti o ma po ni ye ta ba le wi ma lati jo wo la wa be ni leyi lopolopo gba kaluku mo nse bi ta ba kiru tan ni mistake si leyi ni to leke nora won ni mi ma as-sahih ni pe lati asuba ajo arofa ti o ba ti di ojo kesan ninu odo ta wi asuba ajo na an salama bayi takbiru yi la se
ظهري جونا تكبير يلاشي عصري جونا تكبير يلاشي مغرب جونا تكبير يلاشي عشاء جونا تكبير يلاشي عواتا بام بلي باتي مبسي أي واري تاسي الحج عواتي وان بني حج أجو عرفة تاوان بني عرفة عن صحابة رضوان الله تعالى عليهم أني تاوان بام بني عرفة ni ojo arafa won ni rameji la won saba pin si awon mi nu awon o ma pari wo labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulka la sharika lak awon ko ma wi ele awon mi nu awon ita won ba wi ni الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله ما ساسيرون فيني كوكاوا أوانا تيمو ما ويني إيه واري أواتا بوان بلي نيجي بوبو نو كوكا باشي ما ويري شواري in between أوانو alimutla kuta ati nwi bo tele ta nwi ni anytime ta nwi un a ti ma continue ni gbogbo eyo ojo arafa na o ama to ba ti ri pa n ki asubu itan lati ojo arafa throughout ijo yawm al-hajj al-akbar yawm an-nahr ojo guna a tu wi be yawm al-eid ojo ruta o masodun le a tu wi be gbogbo eyan asiko run baka na ni ayyamut tashriq ojo meta ti ma n tele odun a tu wi be inja si pe ojo marun التكبير للمطلق ati al-muqayyad o jo da papo because yo di pe a ma se mutlaq lo lawon gba mi bo ni gbogbo adibaru kulli sala a ma wi lo ni ati eyin ayyamu lati eyin يوم عرفه تيجو في اخر ايام التشريق ojo ke rin odun yen which is ojo eleketa nu ojo meta to tele odun ta ba ti wa ki asiri tan ta ti wi maghrib mi to ba wole bayi in ta mo wi leyin irun tele oni ka ma mi lo fattaqullah ya ma'ashar almuslimin lo yes ka wa ti won be ni hajjina won ta na ba ti ju jamra tan ta ti sokota ni yawm an-nahr ta yi sokota yen bolo labbaik allahumma labbaik tan wi tele won ni ko nidi ma eyin o ti dopin awon no wa pada sibi at-takbir o ko ma sha allahu akbar allahu akbar allahu akbar eyin o ni o ku ti o gba enu ti won na abelon ko ma sha siran fe ni ko kan wa eri eleyi on ni awon se olore awon se alijanna ta ma mududo ninu awon ojo yi bakana ninu awon se olore ta gbodo fi sere ninu awon ojo yi on dani tilawatul qur'an on ni ka gbajumo kike alquran ninu awon ojo na alquran ni kike en to tobi ni lawon ojo yi ka ma fi kike alquran ka ma bi sere ka ma ke ni atoke ka ma ka ni atuka ka ma wi ni atuwi kama wa so kama wa ke kama wa ka gbogbo bo lo n ba si le fi ro wa lorun mo koda ka target pe ninu ojo mewa yi mo fe pa ni original qur'an meji ka wa gbiyanju e bi o ba le pari meji ninu ojo mewa yi mo fe pa ni original qur'an e yo kan o si ro alquran ta ti pin sona ogbon kan gbiyanju bo fe mo ka meta meta lojumo lateyin fajiri ko to jade nle o ko ridi kan losan o ko ridi kan láàrin maghrib ṣẹṣẹ ọkọ òdìdì kan ọsọ tí ẹ wọn mọmọ ń bí sí ọyìn máa ráyè lẹyìn àṣùbà kọ òdìdì kan bẹyìn àlè maghrib àlẹṣà kọ òdìdì kan tó bá jí fúkìyà mú lẹyìn kọ òdìdì kan nígbà tó bá fi kábà ìkọjọ mẹwàá yóò tó pé ọtí parí òdìdì alukur'ani ẹyọ kan ẹdá pé ìjà sojú kòkòrò àwọn ṣe olóore yìí bákan náà nínú àwọn tá a mọ sojú kòkòrò rẹ nínú àwọn ọjọ yìí òun náà ni atasadduqu alal fuqara'i wal masakin ká jẹ kí sàárà ká jẹ pọ إطعام الفقراء والمساكين في فاوي يا لونجا كاجو بو كودا ولي ماما وكودا انا وانت يوم باوي ما شاء الله سي ادا كون في ما شي اونجا فاوي يا كاجو ما جاو لا وجو سبحان الله اوان لوتي وانت ما يا ويلي اوان ما شي فطور تي وان نينو شو رمضان نيكان اي دوبو لو بو ما شي irú àwọn ọjọ́ báyìí náà tó mọ̀ páwọn èèyàn mọ sojú kòkòrò wọn bẹ gbà wẹ̀ àwọn náà tún wá sojú kòkòrò ipe àní gbogbo ládàá táláwẹ̀ gbàjọ náà àwọn tó fẹ́ kó nínú ládàá rẹ̀ àwọn ni wọ́n tún wá mọ ṣètò táwọn aláwẹ̀ tó bá gbà wẹ̀ láwọn ọjọ́ yìí tí wọ́n mọ̀ fi sínú ìwọ náà sojú kòkòrò orú eléyìí a mọ̀ ń sọ fúnra wa gbogbo ìgbà kò dìgbà tó bá tó bọ́ ọgọ́rùn-ún èèyàn kò dìgbà tó bá tó bọ́ èèyàn 15 ní Ramadan bó ṣe èèyàn mẹ́ta lágbára rẹ̀ ká mọ̀ ṣe bó ṣe ẹyọ kan lọ́mùú kọ́sọ́mà oúnjẹ tíyàwó rẹ jẹ tó sè fún ọ
abon je ti oko re ra wale fun o oni wo na tun pe nikan megbe ko ya ja jo je abi wo to sin gbo wonje lowo onje to fun wo na ni wo pe wo emi nikan mu lo nje yi ro to ama anabi ti ni ta'amul wahidi kafal ithnayn o lo nje eyan kan o to yan meji je me nikan mara ko le gbalada a mo gbeju eleyi sadaka ajo po so ri sadaka yen ni mo saba ye ka we eyan ka soju kokoro awon ojo yi se ki gbogbo ojo yi ni ojo alalubarika wo na mu sadaka re mesi gbogbo ojo na lojumo ko kan ko tin ye to mo fi to mo bi sara fola wallahi subhanahu wa ta'ala qala mo safi mi ati o fi wa se ko ngi o se olore ko si gba lesin lowo wa ka wa modito ikhlas wa aniya wa ko da turi tolong wallahi subhanahu wa ta'ala الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد أين هو السلام تسلم معي لما أخوكي أني فيديو كليب كيكيري كان أو كان جسلو إرو أي نجارا أتي وانفكا كيري كان لكونا تيونغو oni kaluku wa nyo awon ti won le mo yo ninu e ti won se bo ni oro eko ama wa muslimi la bukata se ka mu eko ju ni bi oro yi anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi so awon pa olombo isele to sele to kari ero ale bijara yi o wa je lori oro aja ati olombo se gba anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni e make sure pe efo igba na ni e meje efo igba na ni e meje anabi tun wa ni ihda hunna biturab iwaya kan ni ula hunna biturab oni akoko fifo te ba fe fo abo yen abi igba yen abi ike yen e je ko se pe iyepe le fi ma fo so that iyepe yen ma le je ko mo ko da kanga kanga anabi ni ke fo be le meje awa gbo lenu anabi ni akala todo anabi ni asad nabi imojin le tin be lodo re lo fi so oro yi gbogbo elomi tan ma ro pa won lu opolo o le fo opolo daru oro nu ni pe iwo la tu wa fo le meje kila ya kini yato laarin aja ati ati malu kini yato laarin aja aja atolongbo eh to wa di pele la mo afo le meje eh asan nabi muhammad sallallahu alaihi wasallam asoluwa to ran o ti so tin benbe fan nabi o fe ni lato nabi muhammad sallallahu alaihi wasallam o to ni lodo kan awon sahabi wa be lo wa nabi pe ni olongbo te wo yen o kan wa ninu nto lohun oba da pe ko mo wa pelu yin ko mo sa mo rin kaakiri yin ko mo wa bi te ba wa ko mo lomo yin oni to lo ngbo jenu video to wa jade do won ti issue report kan jo ti pe lato da scientist but video yen wa fun wa ni true picture koror ti won gbe jade ngba yin kini kan na awa mu aja awa mu kini kan to dabi ike bayi bi class bayi bi ike bayi awa ni ki aja yen ko fi ahan re ko fi panla o wa fa panla o panla o panla dada so ito re o ti lomo kini ke awa gbe kale o gbe ke ile awa lo mu microscope nkan tan fi man wo to ba kere ti oju lasan o le ri awa lo ri gbe microscope yi awa bere si ni fi wo ito enu aja yi awa zoom microscope yi like 800 times yani pe in to se pe to ba pe gbe sile kan to le ri awa dogbo e lemeji ko tun le ri lemeta
ko tun le ri le merin ko tun le ri an wa se be se be se be an wa se be ni 800 times igba tun se igba yen ni gba 100 mejo yi o sese wa reveal o wa gbe aworan intin be lara to aja lo ba gbe jade igba ti o gbe jade te ba ri orisirisi kokoro ati germs ati microbiote ati gbogbo awon kokoro ki kokoro to le ko ajakale arun sinu ago aro ma nabi adama okun enu won ba ito ta jakan fi la ike oni lasan subhanallah awa se be faja tan ena ko to se be fun po o awon ito eran ko to se be fun po o awa tun mu olongbo na meji ta kan fe discuss nu awa tun mu ruke o na tan lo lekan o awa tun gbe si bi enu olongbo olongbo to fa han re na panla o fa han re na panla o fa han re na panla ito re ti wa nbe dada awa gbo na kale aba tun gbe microscope yi a to gbe si awa zoom e lekini a zoom e lekeji o fi dogorun kini o fi dogorun keji o fi dogorun keta ogorun karun ogorun keje ogorun kejo won ri nkankan ito aja ito olongbo wa ri main bi igba ta omi kan rora yi nkan sallallahu alaihi wasallam a awa ri pe asa nabi muhammad yi aso ni mimajin le ni aso ga scientist laye la nabi muhammad sallallahu alaihi wasallam e se ta nabi n fa wa muslimi fatwa be e wo nkan e wo ru solution to fun wa koni bajaba wo kenu bogba e fonu dada koni e fonu dada o oni e fo le melo ko to ni e kan fo le meje nikan oni ula hunna bi turab first attempt fi fo yin e je ko je pelu iyepe o wa de bi olongbo wa didi lo beri pe ah bo olongbo ba kenu wo mi sa le ma fi salwala anabi ni yi won se nkankan e ma fo mi ni se alwala aseto enu olongbo fi ni lokan bale aseto enu aja lo lewu awa larun po laye arun si wa ni po alagba ko po laye agba ko si wa ni po ingbo se pe laye loni awon omo birin lawon lomoge awon aja nan kisi ka ki adugo nisin ti aja o ma fi ahan re ti o ma fi pon mi lanu won koda awon mi ti ni aja ni ota native pe ti nkan ba tin gbe ohun ngbo ohun o ba ti le awon kun ti yakuya loju ara ti e aja lokun tin se ni funisin inna lillahi wa inna ilayhi rajiun eda kun gba ti ru agba ko bayi ba nbe ni bi to aja agba ko wo ni o ma be nbi ato aja awa larun po awa laja kale arun ja ko si wa ni ja nigba ta gboro sa nabi muhammad sallallahu alaihi wasallam fathbutu ayyuha almuslimun ay muslimi da kun eja duo dede loju ona esin wa yi wallahi ori ododo lawa ori esin olohun oba lawa ori in to le fi wa lokan balẹ laye ati lorun o lawa o e ma ja ku oni di esin gbogbo nkan mi tan ba npolo fun eja ma gbe segbe kan elekeji eja lo mo ahmiyatu sunnah gbogbo àwọn tí wọn mọ bẹnu kékeré fi sọrọ pa hadith anabu muhammad sallallahu alaihi wasallam onu o hadith anabu muhammad sallallahu alaihi wasallam ibẹ lati riri akọlẹ inu sunna labi sọ fúnra pé ọna méjì lolúwa fi ń bá wa sọrọ ingbọna alukur'ani bá wa sọrọ isi ingbọna sunna ta anabu muhammad sallallahu alaihi wasallam ifi ngbà bá wa sọrọ iye wọn já mọ pé ojú ọna ona níbi tá a wà bákan náà àti láwọn kan bí àwọn dẹdẹwúrẹ kan àwọn elétekete àwọn oníjàmbá tó pé láwọn ọdún kan àìmọye ọrọ kọrọ ni wọn ti sọ ìgbẹ ẹ máa rí o ìyún ọrọ pòun fẹẹ fi àtàkì àwọn alùsùn náà tán gbà nípa nípa muhammad bọ ó ní ẹ rí i pé ajá wo ẹfẹ rí ajá wọn a máa ń gbólóńgbò káàkiri nígbà aláìmọ kan rèé ó fẹnu ẹ sọ tí ó fi wárọ fún ó nítorí pé olóńgbò làbúre ra máa ń gbé káàkiri pé nítorí àbúrò ìrà náà ṣe máa ń gbé olóńgbò àmọ́ nítorí pé àbúrò ìrà kórìíra ajá torí ẹ̀ làwọn náà ṣe kórìíra ajá ẹ̀ kò sẹ́ni ó kórìíra ajá gẹ́gẹ́ bí ẹ̀dá ọlọ́run àmọ́ ewu tí ń bẹ lára ajá lànà bí ti sọkalẹ̀ fún wa yìí ẹrù tí wọ́n ń bẹ lára ajá làwọn scientists náà làwọn ti discover kẹ́yìn tẹ́ ẹ̀ wá jẹ́ aláìmọ̀kan ẹ̀yìn gọ́líbù náà lè wá mọ̀ àwọn mọ̀ gbé jáde ní fídíò kó ní kálukú ó lè fojú ara rẹ̀ rí kó má ṣe pé ẹnu mọ́ pa kan fi ètí ara wa gbọ́
eleyi ko tun ma fi wa lokan bale lori pe oju ona ododo ona la wa abelu abimanihi wa karame wa izhi wa fadli ati emi ati eyin alekun mo nipa islam olomo sa se fun wa o baba wa ni mo na tan alekun iduro sisin iduro dode lori tauhid ati sunna olomo sa mo se fun wa wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.